ti kọ́lé ọpọlọ. Ilé ọpọlọ tí o kọ́ lọ́mọ tí o bí. Ikú wá pa ọmọ rẹ ní rèwerèwe o. Ọmọ ti kọ́lé ọpọlọ. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Azimatu wá dàgbà wájú mọ́ ọ̀dà lọ. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Azimatu wá dàgbà wájú mọ́ ọ̀dà lọ. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Ọmọ Razaki wá dàgbà wájú fàdà lọ. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Ikú má pa Lábìkẹ́ ní rèwerèwe o. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Àrùn Mazazimas nígbà kọ̀ọ̀kan. Ọmọ òwe ìpẹ́ dàgbà o. Ọmọ ní bẹ́láyé o. Lóde òsín nílé ọmọ ní jogún ẹ̀bù o. Ọmọ ẹni làrí kẹ́ ọmọ ẹni làrí yọ o. Ẹni níwò lè dé ni. Ọba bú ni ní ìta ọmọ ẹni àwífún ní gbọ́gbọ́gbọ́ o. Ọmọ ẹni lọ́jọ́ ọ̀la ẹni ìlàyé aláwùrà. Àwùrà bí dákun jẹ́ kí gbogbo wa rọ́mọ gidi pé jó. Alábìkẹ́ o. Azimatu sọjọ́ bí lónìí o. Mo kí ẹ kú oríire o. Àjíkẹ́dé o. Ọlájúmọ̀kẹ́ ló pè mí sórí aago. Ó pàyínkẹ́ ìyẹ̀rú akéwì tó gbòde. Dídákun wá bá ń kọ́mọ mi tí sọjọ́ bí lónìí o. Ó ní ń bóun kábìkẹ́ adé tí sọjọ́ bí lónìí o. Zimati alálùbáríkà ọmọ tí sọjọ́ bí lónìí ni mo wá kí. Happy birthday to you o. Àrídùnnú Àjíkẹ́dé tí sọjọ́ bí lónìí orí rẹ̀ oníburú láíláí. Ó gbó bí olúgbó ti rí gbó. Ó gbó bí olúgbògbò ti rí gbó. Ó gbó bí àwọn àgbà kan tó fọmọ ewu ságbára. Ewu ayọ̀yọ̀yọ̀ ewu dókínì. Azimat kíkú má pa ọ́ ní rèwerèwe. Ó kó pẹ́ láyé kó ju bàbá rẹ lọ. Ó pẹ́ láyé kó ju màmá rẹ lọ. Táyé kó má máa gbé ẹ lọ. Kíkẹ́ adé ta wá o. Ọmọ Razaki tí ń sọjọ́ bí lónìí o. Àbíkẹ́ adé ilé tí ìyá o. Zimatu dákun jẹ́ ń bọ̀ débi wọ́n gbé bí ọlọ́mọ gangan. Ìbàdàn sá ní ilé o. Sọ́ọ̀nì mọ́nì tó bẹ̀ yẹ ni. Azimat lẹ́mọ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìbàdàn ìlú Òjò, ìlú Ìbíkúnlé, ìlú Àjàyí Ògídìolú, ìlú Ògúnmọ́lá. Gbòdò kẹrìrì lójú ogun. Lọ́mọ owó Sókótó kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá ó jókòó bá bẹ́ẹ̀ lómìíràn lọ. Lẹ́ o ọmọ àrólú owó. Ọmọ àgbọ̀ sásá ogun mọ̀mọ́ sá o. Ọmọ àgbọ̀yà ìyá ogun mọ̀mọ́ ìyá nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Kì ń wáyé ká mọ́ làrùn kankan. Ìjàgbóró làrùn Ìbàdàn. Ìbàdàn oníbánisọ̀rẹ́ àìlógun. Ẹ̀yin lọ́ máa jẹ̀gbíjẹ̀ karahun. Àbíkẹ́ o ẹ̀yin lọ́ máa fi karahun fọ́rí mu. Sàgbé ara gbòjò fọ́kọ̀ọ̀kanlẹ̀ nígbàlẹ̀ o. Ológbòdò sọgbọ́yọ kí ọmọ àríkéyan. Ìbàdàn gan wọ́n mèsì ọ̀rọ̀. Ìbàdàn ọmọ àjòrò. Ìbàdàn ọmọ àjòrò sùn. Àbíkẹ́ o mo pé lọ́lá ọlọ́run ọba rere lójú rẹ̀ ó mọ̀ rí o. Àbíkẹ́ o ó sọgbọ́n èyí tó ń wá tún ṣe tẹ̀mí sí i. Láyé ọlọ́run ọba oníjó sankú mọ́ wa lójú. Aṣọ ọmọ fún màmá àti bàbá rẹ̀ lágbára ọlọ́run ọba o. Àwọn òbí rẹ̀ ò wá nítaná mọ́ sàré ọmọ lágbára ọlọ́run ọba o. Azimat tí ń sọjọ́ bí lónìí o. Àmìkẹ́ dáadáa nínú búkì máa ikú léwe. Dàgbàdògbò lágbára ọlọ́run ọba o.
bá pé ta ní kọrin ewì látẹ̀kọ́ máa pẹ́ Yẹrù Akéwì lèmi jẹ́ ó. Àyìnkẹ́ Akéwì Yẹrù Akéwì tó gbòde ni. Mbàdélé Àrólú o Mbàdélé Àrólú òjò ló rántí ó dá o Mbàdélé Àrólú. Ọmọ òkè Ìbàdàn o ọmọ òkè Ìbàdàn Àbíkẹ́ wọlé mi dèmí o ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn Azima wọlé mi dèmí o ọmọ òkè Ìbàdàn.